etí ò jẹ́ kí wá sí ọ̀ràn wa má ẹ̀yin àfa ìbẹ̀rù Ọlọ́run táwọn tàná fi lò ó kò sí lọ́kàn wa mọ́. bàbá àkọ́kẹ́ ń kọ̀ béèrè èèyàn 500 lọ́wọ́ ẹ̀sìn Islam 100,000 èèyàn have a million èèyàn lọ́wọ́ ẹ̀sìn Islam. ẹ wá bí àwọn tí wọ́n bá bàbá àkọ́kẹ́ ń kọ̀ béèrè pé aṣọ mélòó wọn fi ilẹ̀ ńjọ́ wọn kú, ilé wo ni wọ́n fi ilẹ̀ ńjọ́ wọn kú, ogún wo làwọn ọmọ wọn pín. kò sókùn kan tí wọ́n pín lé kòkẹ́ ń kọ̀ béèrè ju wìláyà tí ń lọ tí bàbá yẹn fi ilẹ̀ táwọn ọmọ he lọ. wìláyà lógún táwọn yìí wọ́n fi ilẹ̀. àwa tó ní nísìnyí owó báńkì dúkìá ilé gbogbo ẹ̀ á ti fọkàn sí wípé etí àwọn olówó tàná fi ilẹ̀ fáwọn ọmọ tí ò wúlò fọmọ. máàlì fọbìlù ilá lè àlìlí ilé iná mọ́ aláyọ̀dá ní sáádà àdínlá o. olówó kan ababdullah hakim yìí jọ tá ń darí ìlú kan bọ̀ wá tá ń darí ẹ̀wọ̀ wá lọ́rin láàrí ilẹ̀ ohun tí ilẹ̀ ohun lọ gbáà olówó kan ló nílẹ̀ náà làbá wa ń sọ pé olówó tó nílẹ̀ yìí ń jó kú ní wọ́n bá ní káwọn ọmọ ọ̀hún kó tó kú ni Ọlọ́run pẹ́ fín dúkìá ọ̀hún ó wá pé gbogbo àwọn ọmọ láti ìlú èbó wọn wálé ó ní mo fẹ́ pín dúkìá mi mo fi pè yín wálé ilẹ̀ mi ti ń bẹ́ ń bí báyìí mo fẹ́ pín dúkìá mi ti ń bẹ́ ń báyìí mo fẹ́ pín àwọn ọmọ bá pa náà pọ̀ pé dádì ṣé ń tẹ́lẹ̀ wá pè wá wálé fún un kí la fẹ́ fi yẹn ṣe ọba bu ẹkún ó ní gbogbo wàhálà tó ń ṣe ẹ pé torí lòun ni dádì tó lọ ṣe fún wa ti jù yẹn lọ ẹ lọ fi ṣe sàrà irú ogún táwọn olówó tó yẹ pé tí wọ́n ń sọ pé àwọn ò fi ilẹ̀ fọmọ tí ò wúlò fọmọ òun làwọn àfáà náà tó ń bíúdì. máàlì fọbìlù ilá. farabalẹ̀ wọ́n á ṣe báyìí ọ̀nà mẹ́jọ mọ nílé sí mo ní kan sí island ìfíyà yìí àgbélẹ̀ ń pè ọ̀kan bẹ́ẹ̀ magodo mo ní kan sí banana mo ní kan sí apple mo ní kan sí ìkẹjà mo ní kan òun náà wá ń ṣe fáàrí rẹ̀ ọ̀hún bí pé gbogbo ń tó kójọ yìí torí kíni a ní nítorí káwọn ọmọ lè bá wọ́n ní pé investment wọ́n ní wọ́n ní investment táwọn ọmọ lè dé bá tí wọ́n bá tó wọn bá kú tán ta ló fi yí o kódà nínú kọ́ ọmọ ṣàdúrà káwọn ọmọ rẹ ó jogún lé eré ibú lọ ń tọrọ fáwọn ọmọ rẹ o definitely ọ̀fẹ́ kọ́ dáa fáwọn ọmọ rẹ ọ̀fẹ́ kọ́ jẹ pé èyí tó dáa fún ọ̀hún náà ni káwọn ọmọ rẹ ó sì jogún kọ́ máa lọ bẹ́ẹ̀ káwọn ọmọ wọn ní agbára táwọn náà ó fi máa sekun tó filẹ̀ ìdí rẹ̀ tí bàbá Sheikh Adamu ò fi fi ilé lẹ̀ lógún wọn à sì fi mọ́tò lẹ̀ wọn ò sì fowó sí báńkì ogún Sheikh Adamu ń táwọn ọmọ náwó sí ni. máàlì fọbìlù ilá lè àlìlí ilé iná mọ́ alálẹ́húdà àdínlá o. Sheikh Adamu gbé márkàsì kalẹ̀ ńgbà wọn lọ kò sí nǹkan kan táwọn ọmọ rí pín lógún bàbá ológun kan táwọn ọmọ pín wọn wá gbé márkàsì wọn kalẹ̀ ó wá di wípé gbogbo owó tí ọmọ bá rí ń bẹ wọn máa wá ná sí òun wọn náà wọn renovate gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ tún wá ń dà sí. máàlì fọbìlù ilá. bàbá wa àgbà ní mọ̀sí gbá bàbá wa alájí àgbà wọn ológun kan tí wọ́n fi ilẹ̀ fọ́ ọmọ tó julẹ̀ kéwù ni ó ju sọmọ́ra àwọn lọ àti ansarul Islam ẹ ti ẹni gaba wọn òun lọ padà wá di yunifásitì tí baba alágége náà lọ di yunifásitì wọn àwọn baba wọn ọmọ kàwé baba alájí àgbà ọmọwé baba Sheikh Adamu ọmọwé yunifásitì sì jáde lọ́dọ̀ wọn ẹ wòye gbogbo àwọn pòfẹsọ àwọn dakatira tí wọ́n jáde lọ́dọ̀ baba Sheikh Kamal àti baba Sheikh Adamu níbo la wá ti dé a lè bá wọn à ń kàn tanra wa ni. àlàlùdá. a lè bá wọn ọ kí la ní tá a fi bá wọn èyí ṣe tá a fi bá wọn baba alájí àgbà wọ́n lẹ̀ wọ́n lóko ń bì kan tá a ní dáko ẹ tí baba sì níbi wọ́n ti lẹ̀ wọ́n lóko ni gbogbo ọmọ wọn wọ́n sì dàáfà baba tún fi òkò tí wọ́n lẹ̀ wọ́n torí pé ń jí sí Ọlọ́run pé àfẹ́ ọ má jí sí Ọlọ́run fún wa baba ni gbogbo ọmọ yín ní ó sì kéwu yóò dàáfà ó sì rí bẹ́ẹ̀ ẹ wá yóò ìgbà tí wọ́n sọ òkú kẹ́nìkan á lọ wá kẹ́nìkan á lẹ̀ mí ní òkú wàláì tàláì ọmọ àwọn kan ò ní jẹ́ èèyàn. máàlì fọbìlù ilá lè àlìlí. lákòó farabalẹ̀ àbá ọ àmú òkú kí ni mo ṣe fún ọ. nígbà tí ẹgbẹ́ rẹ burú. àdínlá o. àlàlùdá lè bẹ̀rẹ̀ sáádà
mo lọ wá sí ọ̀kan wá gbà mo lọ wá sí ń darí bọ̀ wá mo wá ro gíláàsì ọ̀kan kan ní àwọn kankan hìlì mi ọ̀kan kan ní mi kó ẹ̀jẹ̀ mo lọ́mọdé òní jẹ́ nǹkankan ẹ̀ka náà mo wí fún kò sì ní jẹ́ náà nu mo ti lóò kó mi jẹun àwọn bàbá àtàná wọn ò ní sọ bẹ́ẹ̀ àwọn ọ̀dàbí wọn ni ọlọ́nkọ́ ṣàánú wa ni àdàbí wọn. ń bọ̀ àwọn alájà wà lọ́gán bá lẹ́nìkan bú wọn àbọ̀ ní ẹ̀fílẹ̀ ọlọ́run wọn ṣàmọ̀nà àbọ̀ wíwẹ̀. Mọ̀lánà Sheikh Adam mọ̀ye ìgbà tí wọ́n sọ òkú sínú mọ́ríkàsì ni bàbá sì ní kó àwọn ọmọ gbé wọn ò sì ṣépè lẹ́nìkan bàbá ní gbogbo àwọn tó sọ̀kú bẹ̀ wọn àwọn ọmọ wọn náà ń bọ̀ wá kéwù mí yà yìí ẹ wo iye ọmọ kéwù Sheikh Adam àti ẹ̀ka àti fùrú àti kínní wọ́n ti lé ní mílíọ̀nù ní gbogbo ayé tí bàbá Sheikh Kamal àti fùrú ni àti gbani àtàwọn ni wọ́n ti lé ní mílíọ̀nù ní gbogbo ayé ìjẹ́wọ́ lè sọ wípé o ti sọ yẹn 1,000 èèyàn kọ́dà 100 àwọn tó wá sẹ́rù wàhálà lè tí wọ́n ọmọ bí ọlọ́kọ̀ ń wà wọ́rọ́ àwọn ni wọ́n wá nígbà náà wọn nípa kankan tí wọ́n kó kéèyàn ní Sheikh Adamu yẹn sàfẹ́sìn tí bàbá tiẹ̀ wà láfẹ́sìn gbé fọ́tò bàá rẹ̀ jáde kọ́ wá ní káwọn èèyàn láìkì ẹ̀ àbí kò sí ẹ̀ fọ́tò àwọn yóò ní bàbá wọn ni alẹ́ yìí tó ń wò bí ọ̀bọ yìí. فالفضل إلا لأهل العلم إنهم على الهدى لمن استعاد الله ọlọ́run àsìkò mi yìí sì wá. لمن استعاد الله. ẹ má jẹ́ àtàrà wa irú àfa alágbàjì wá wà wọ́n ni Sheikh Yusuf Abuaji ẹ sọ bí irú àfa àgbàjì wà. Bàbá Àgbàjì tó já sí pé gbogbo ọmọ tí wọ́n ti rò wípé wọ́n ti bà tiẹ̀ jẹ́ sẹ́ni bàbá Alágbàjì yẹn bàbá Alágbàjì ń àwọn táwọn sẹ́yìn òsè ni bàbá Alágbàjì àwọn táwọn tẹ́rù bá ti dè iná bàbá wọn máa wá kí. táwọn tẹ́rù ti yọ fíwùsì rẹ̀ tí wọ́n ti dè wípé tọ̀ ó kú báwọn tó bí wọ́n ṣe jèrè rẹ̀ inú ẹ̀ bàbá Alágbàjì máa sọ fọ́lọ́run pé kó gbé wá tọ́ bá gbé bàbá Alágbàjì tó ohun mi ti kẹ̀ omi ò ti sunlé mọ́ ojú omi ti ń yọ tù báyìí àbáwá ní ẹ̀fẹ́ rẹ̀ wọ́n aṣọ sẹ́kẹsẹ̀kì lọ́wọ́ àṣẹṣe wọ́n ní ẹ̀ máa hàn tú fún àwọn ni wọ́n mọ tí wọ́n hàn táwọn ọmọ kí wọ́n sì jogún ẹ̀ lọ́wọ́ wọn wọ́n ní ẹ̀ fún ara ló sì máa balẹ̀ díẹ̀díẹ̀ yọ máa balẹ̀ díẹ̀díẹ̀ irú wọn ní padà dì mọ́mọ́ lu wọn irú wọn ní padà dà fáàgbà nílùú wọn òun lọ́fà tó fi jẹ́ pé kéwù àwọn ńlá wà níwọn ni wọ́n fi máa lè Bàbá Alágbàjì tọ́kọ́ wọn Bàbá Alágbàjì ọ̀rọ̀ wọn ò fi rọrùn kọ́ wọn nítorí wá dà fà tán ìjà fà wọn yọ wá lé wọn bá ní àwọn eégún jóńbì kan wọn ò rẹni sí ọ lọ àwọn wà lè pè é lọ àwọn eégún ọmọ nà wọn ní gbogbo ndé nǹkan wọn sì tún dúró gírí yóò rán bàbá òkúta gírí àbá kan náà ń bẹ ń lọ rí bẹ́ẹ̀ wá sísọ lérí irọ́ àbá ń bẹ ní sẹ́kẹ̀ èkú wọn tẹ kú làwọn máa sí aṣọ wọn sì náà pípẹ́ láti sọ lójú eégún lórí irọ́ wọn sì aṣọ lójú ẹ̀kú wọn ni ẹ̀wọ̀n àmúdá ìwọ ni ọ̀rẹ́ tẹ̀ fọ́ ni. فالفضل إلا لأهل العلم àwọn àfáàlù alálẹ̀ wúdà. استعاد الله على الهدى لمن استعاد الله. ẹ̀yọ́ máa yá wa torí tààjọ ń lo ayé tààjọ ń bára wa jà lónìí ẹ lè ṣí aṣọ eégún káwò wọ́n bá yẹ pé lóòótọ́ súnà tó ló gbé wá fún wa ọjọ́ súnà tó dáa anábì jẹ́ jihadi ni irú jihadi tiẹ̀ wà ń lọ mọ́sálásí ẹ bí ìgbàlẹ̀ lọ́yẹ kọ́ lọ bẹ́ẹ̀ yẹn ẹ máa sùn gbàlẹ̀ ẹ máa retí kún ọ wá tọ́ ọba yìí lè mú ẹnìkan kú nígbàlẹ̀ tí ń bọ òòṣà lọ́wọ́ tó sì mú wá ní ìsìlámù kọ́ wá gbé sórí mídíà kí gbogbo wò wàláhì èmi gan kọ́dà yín tẹ̀lé ọ ẹ fọ́ fún ọ wá sí yín ọ à ń sọ̀rọ̀ sáwàrmà tẹ ọ̀rọ̀ sàwámà lè tàn sọ yìí àbọ̀rọ̀ mufutawu.